Ẹ káàárọ̀ o, ẹ kú dédé ìwòyí o, a kú ojúmọ́ o. Odò agbéwà kọ́ ni gbọ́dọ̀ lẹ̀ o, a à ní fìjì jẹ o, bẹ́ẹ̀ la à ní ṣìmú o, a à ní tójú ilẹ̀ mọ́lẹ̀ o, a à ní tẹnugbó bí ọwọ́ o, lágbára Ọlọ́run. Òmìnira ilẹ̀ Yorùbá á tó wa lọ́wọ́ o. Òní ní ọjọ́ Wednesday a mọ̀ sí ọjọ́rú, ọ̀rọ̀ wa kò ní dojú rú o. Èyí ni May 21 tó jẹ́ Wednesday tí àwọn Yorùbá mọ̀ sí ọjọ́rú nínú oṣù karùn-ún. Lágbára Ọlọ́run, ọ̀rọ̀ wa ò ní dojú rú o, ayé wa rójú, ayé wa ráyè o. Àṣeyè báyìí òhun lalákàn ń ṣekú tiẹ̀, àṣeyè báyìí òhun lalákàn ń ṣekú tiẹ̀ o. Àṣeyè la máa ṣe o, a à ní ṣe àṣetì o. Ijó á máa dé bájó fún wa o, bẹ́ẹ̀ ni ayọ̀ á máa dé báyọ̀ fún wa o. Gbogbo àwọn ọmọ Yorùbá nílé lóko lájò, àṣeyè la máa ṣe, a à ní ṣàṣetì o. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ ilé-iṣẹ́ Koiki Media, ọ̀rọ̀ yín ò ní dojú rú o, ijó á máa dé bájó fún yín o, ayọ̀ á máa dé báyọ̀ fún yín o. Gbogbo nǹkan tẹ́ ẹ bá dáwọ́lé á máa yọrí sí rere o. Àpò ṣàṣàmùrá kì í gbẹ, àpò yín ò ní gbẹ o. Ẹ̀yin support ilé-iṣẹ́ Koiki Media, ọlá yín ò ní relẹ̀ o. Ètò wa tèní, nǹkan tí ó dá lé lórí ni wí pé ẹ jẹ́ ká lo gbogbo ọ̀nà láti gba Yorùbá Nation. Ẹ jẹ́ ká lo gbogbo ọ̀nà láti gba òmìnira fún ìran Yorùbá. Gbogbo ọ̀nàkọ́nà tí a bá mọ̀. Màá bẹ̀rẹ̀ láti ẹ̀yin ẹlẹ́sìn Kìrìstẹ́nì àti Ríyọ́nkàn. Ẹ jẹ́ ká gbé Bíbélì wa bọ́ta, ká wọ sùtánà, ká wọ gbogbo nǹkan tó máa fi dá wa mọ̀ pé Kìrìstẹ́nì ni wá. Gbogbo ọ̀nà tá a bá ti bẹ̀rẹ̀ rálì, kí gbogbo wa ká bọ́ta gẹ́gẹ́ bí ayé ń bọ́ta fún ìsọjí. Nítorí pé a máa ń rí tí ẹ bá ń ṣe ìsọjí, bérò ṣe máa ń pọ̀. Lóòótọ́ ìsọjí tẹ̀ ń ṣe, ẹ̀ ń gbàdúrà, oníkálukú ń gbàdúrà fún ara ẹ̀. A dẹ̀ tún ń gbàdúrà lórí orílẹ̀-èdè yìí náà. Ọ̀pọ̀lọpọ̀ wa orílẹ̀-èdè Nàìjíríà là ń gbàdúrà fún. Orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ń dáa fún wọn, àwọn olórí ibẹ̀ ló ń dáa fún, kò dáa fáwọn ọmọ ẹ̀yìn torí àdúrà tẹ́ ẹ̀ ń gbà. Ara àwọn olórí tí wọ́n kó bá wa, tí wọ́n ń ba ilẹ̀ Yorùbá jẹ́, àwọn ni àdúrà tẹ́ ẹ̀ ń gbà ló ń gbà lórí ẹ̀. Torí náà, òhun mo ṣe pè yín, mo rọ̀ yín wí pé òmìnira ilẹ̀ Yorùbá, òhun ni ká jẹ́ kó jẹ wá lógún. Torí wí pé ilé ayé tá a wà yìí, ilé ayé tá a wà yìí, a gbọ́dọ̀ jẹ́ kí orí wa kó pé gidigidi. Torí wí pé ìkan ń kán o, ìkan ń kán, ẹní bà ló mọ̀. Nísìnyí gan, wọn ò tiẹ̀ fẹ́ kí wọn ò fẹ́ kí tálíkà kó rọ́wọ́ mú lọ sẹ́nu. Wọn ò fẹ́ kí tálíkà kó rọ́wọ́ mú lọ sẹ́nu. Nítorí wí pé ìnira ẹ̀ ó ti pọ̀ jù. Màá tún bọ́ sórí àwọn ẹlẹ́sìn Mùsùlùmí.
ẹ jẹ́ kí á lo gbogbo agbára tá a mọ̀, tíra tá a fẹ́ sà, gbogbo nǹkan tá a lè sà láti rí i pé a gba òmìnira ilẹ̀ Yorùbá. Tá a bá ti bẹ̀rẹ̀ rálì, ẹ jẹ́ káwa náà pọ̀ bọ́ta yanturu, bíi pé à ń ṣe tàjúùdì, bíi pé à ń ṣe àsàlátù, ẹ jẹ́ ká pọ̀ síta, ká yí bọ́ta ní yanturu láti jẹ́ pé ká jọ ṣe rálì Yorùbá nation tó ń bọ̀ lọ́nà yìí. Ẹ jẹ́ ká pọ̀, ká jáde tilétilé, ká jáde ní tilétilé, ní tàdúgbò ládùúgbò, ká jáde ká jọ ṣé. Màá tún wá bọ́ sórí ẹ̀yin màmá wa, ẹ̀yin ẹlẹ́sìn kan àbáláyé, ẹ̀yin ẹlẹ́sìn ìṣẹ̀ṣe nílẹ̀ Yorùbá. Mo tún máa rọ̀ ẹ̀yin náà, ẹ jẹ́ kí á jọ sowọ́pọ̀ láti rí i pé a gbòmìnira ilẹ̀ Yorùbá yìí. Ẹ̀yin náà ẹ bọ́ síta, ẹ lo gbogbo agbára tí ẹ ní, ẹ lo gbogbo ipò tẹ́ ẹ ní, gbogbo ìmọ̀ tẹ́ ẹ mọ̀ láti rí i pé ilẹ̀ Yorùbá ó kúrò lóko ẹrú. Tá a bá ti bẹ̀rẹ̀ rálì yìí, ẹ gbéégún bọ́ta. Tó bá ṣeé ṣe gan-an, kẹ́ ẹ gbórò bọ́ta, kẹ́ ẹ bá fi lé àwọn irun ibi dànù, láti lè jẹ́ pé kò í pé wọ́n máa ní kẹ́ ẹ máa gbéégún, kẹ́ ẹ máa gbé orò, kán máa lò yín against àwọn tí wọ́n ń béèrè fún nǹkan tó dáa, tó ń béèrè fún òmìnira, tó ń béèrè fún ìgbádùn, tó ń béèrè fún ìfọ̀kànbalẹ̀ fún ẹ̀yin àti àwọn ìran tó ń bọ̀ lọ́nà. Kò ń ṣàwọn yẹn ni ẹ máa gbé orò síta fún láti fi dí lọ́wọ́, tẹ́ máa ní ẹ fẹ́ gbé òòṣà síta láti fi dí lọ́wọ́. Ẹ gbéégún síta, ẹ gbé òòṣà, tá a bá ti bẹ̀rẹ̀ rálì yìí, ẹ gbéégún síta, ẹ gbẹ́yọ̀ bọ́ta. Gbogbo àwọn nǹkan tẹ́ ẹ bá ní, ẹ gbé bọ́ta láti fi support rálì, kán lè mọ̀ pé gbogbo ìran Yorùbá pátápátá ló dìde láti gbòmìnira. Àwọn òrìṣà tó ṣeé gbé bọ́ta náà, tó jẹ́ pé ẹ máa ń gbé bọ́ta, wípé ẹ ṣọ̀dún, ẹ gbé gbogbo wọn bọ́ta, kán mọ̀ pé òmìnira ilẹ̀ Yorùbá òun ni gbogbo wa fẹ́ gbà. Torí wípé àsìkò ti tó o. Wọn ò sọ fáfọ́jú pójò ń rọ̀, wọn kì í sọ fáfọ́jú pójò ń rọ̀. Àsìkò ti tó báyìí, gbogbo wa náà la ti mọ̀ pé òmìnira ilẹ̀ Yorùbá yìí a máa gbà á pẹ̀lú àṣẹ Ọlọ́run, a máa gbà á. Gbogbo èèyàn kéèyàn tó bá ní ká má gbà á, tó fẹ́ lọ sáré, bóyá ó fẹ́ lọ lo ọ̀nà ẹ̀bùrú ni, ó fẹ́ lọ gbétùtù, ó fẹ́ lọ ṣe kinní ni, ó fẹ́ lọ ṣe gbogbo ọ̀nà kan náà tán bá fẹ́ gbà pé ká má ṣe é, ẹ̀yin alálẹ̀ ilẹ̀ Yorùbá, ẹ yọ̀ wọ́n ṣubú o. Gbogbo àwọn tí wọ́n bá jẹ́ ọ̀dàlẹ̀ tá a jọ ń ṣe, ilẹ̀ ọ̀gẹ́rẹ́, afọkọ́yẹrí, alápòyere, ìwọ la pè o. Kó dojú ìjà kọ wọn, kó yọ̀ wọ́n o, kó yọ̀ wọ́n ṣubú o lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin Ògúnlákayé Ọ̀ṣínbàlẹ̀, Olómilé Fẹ̀jẹ̀wẹ̀, ìwọ lo lànà fún gbogbo Igbarúmọlẹ̀ láti ìkọ̀lé ọ̀run. Ẹ wá lànà fún wa bá ṣe máa gba ilẹ̀ Yorùbá yìí. Gbogbo àwọn tán bá náà fẹ́ dínà mọ́ wa báyìí, Ògúnlákayé Ọ̀ṣínbàlẹ̀, bá wa gbé wọn ṣubú, jẹ́ kán kúkú ẹ̀. Eléyìí tó bá fẹ́ pa nínú wọn tó jẹ́ pé ó sì lè wúlò fún ìran Yorùbá, Ògúnlákayé Ọ̀ṣínbàlẹ̀, bá wa dè mọ́lẹ̀. Torí ọ̀nà dí mọ́ àwa ọmọ Yorùbá báyìí, torí pé a wà nínú oko ẹrú, a fẹ́ gbòmìnira. Elédùmarè, ìwọ lọba àjíkí, ìwọ lọba àjígẹ̀. Wá ti Ògúnlákayé lẹ́yìn torí ìránṣẹ́ òjíṣẹ́ ẹ ni. Kò yẹ k'Ògúnlákayé Ọ̀ṣínbàlẹ̀, Olómilé Fẹ̀jẹ̀wẹ̀, Olómilé Fẹ̀jẹ̀wẹ̀, Ọ̀làṣánlé fi mọ̀kàn mọ́ bora. Ògúnlákayé Ọ̀ṣínbàlẹ̀, wá lànà fáwọn ọmọ Yorùbá, wá lànà fáwọn ọmọ Yorùbá, kó tọ́ wa sọ́nà ọ̀nà tá máa gbà, tá máa fi rómìnira ilẹ̀ Yorùbá gbà pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ tá máa fi rí gbà, kó wá lànà fún wa.
Torí wọ́n ní ọ̀nà kì í dí mọ́ lọ́kọ̀, ọ̀nà kì í dí mọ́ ládàá. Ọ̀nà gbọdọ̀ dí mọ́ àwọn ọmọ ilẹ̀ Yorùbá láti jà fún ìran wa. Gbogbo ọ̀nà tá a máa gbà tá a máa fi rí nǹkan yẹn ṣe, tá a máa fi gbayì, tá a máa fi gbẹ̀yìn wá, kẹ́ wá kọ́ wa mọ̀ ọ́ ṣe o. Kẹ́ wá kọ́ wa mọ̀ ọ́ ṣe, kẹ́ lànà fún wa o. Gbogbo àwọn tó bá fẹ́ dínà mọ́ wa, Elédùmarè bá wa dínà mọ́ wọn, kán má rí ojú ráyè láti wá disturb wa. Kí gbogbo àwọn èèyàn, bóyá wọ́n ti gbé ìjẹkújẹ jẹ fún wọn ni o, tí wọ́n ti ra níyè, táwọn olóṣèlú Nàìjíríà ti ra níyè. Elédùmarè ọba aláàárọ̀ yìí, ìwọ lọba ló máa ti yọ ọjọ́, ìwọ ló máa ti wọ̀ oòrùn. Wá jẹ́wọ́ agbára ẹ, kó bá wa ṣí wọn níyè, kí wọ́n lè mọ̀ pé oko ẹrú làwọn wà. Kó wá bá wa kì wọ́n láyà, kí wọ́n lè mọ̀ pé agbára tó wà lọ́wọ́ àwọn èèyàn ó ju tàwọn tó ń pàṣẹ wa lọ. Kó wá kò wọ́n láyà, kí gbogbo wọn náà kán support movement yìí. Kí koríko ilẹ̀ dìde, kí erùpẹ̀ ilẹ̀ dìde, kí afẹ́fẹ́ dìde, kí òòrùn dìde, kí gbogbo nǹkan tó dá pátápátá, kí koríko ilẹ̀, erùpẹ̀ ilẹ̀, afẹ́fẹ́ ẹ̀fúùfù ilẹ̀lẹ̀, gbogbo wọn kí wọ́n dìde, kí gbogbo wọn kí wọ́n dìde, kí wọ́n wá jà fún ìran Yorùbá, kí ìran Yorùbá kó gbòmìnira, kó wá gbòmìnira. Gbogbo nǹkan tó ń bá afẹ́fẹ́ ni o, òṣàánú afẹ́fẹ́ ni o, ẹbọra inú omi ni o, ẹbọra inú ilẹ̀ ni o, ẹbọra inú iná ni, gbogbo wọn pátá, kí gbogbo wọn kí wọ́n dìde, kí wọ́n tì wá lẹ́yìn, kí wọ́n jẹ́ ká rí òmìnira ilẹ̀ Yorùbá gbà. Tá a bá rí gbà tán, kí gbogbo wọn kán má dojú ìjà kọ wá o, kán máa tì wá lẹ́yìn, kílẹ̀ Yorùbá máa rójú, kílẹ̀ Yorùbá máa ráyè. Àìrójú, àìráyè kó má dé bá àwa tá à ń jà fún ìran Yorùbá o. Kọ́kàn wa balẹ̀, ká rówó ná o. Program mi tàárọ̀ yìí, àdúrà ló máa wà pọ̀ jù, torí pé àárọ̀ ni. Gbogbo wa tá à ń jí lọ ibi iṣẹ́, tá à ń wówó, tá à ń wá bá ṣe máa jẹ, bá ṣe máa rí mu, àríjẹ àrímu, ọ̀dá owó ò ní dá wa o. Àríbá ti ṣe, àárọ́nà gbégbà. Ẹ fọkàn balẹ̀, tiwa, àní ṣàṣetì, àṣeyẹ la máa ṣe. Gbogbo àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá báyìí, Elédùmarè ọba àjíkẹ́ ọba àjẹgẹ́, á fojú wọn ráre. Ẹ jẹ́ káwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká lọ gbáradì, ẹ jẹ́ ká lọ gbáradì. Bá a ṣe ń péjọ láti ṣe carnival, térò máa pọ̀, tá à ń péjọ, bá a ṣe ń ṣe àwọn festival lóríṣiríṣi. Àwọn èèyàn wa ní ìlú Ìjẹ̀bú-Òde nísìn, wọ́n ti ń palẹ̀mọ́ fún ojúde ọba. Bẹ́ ṣe ń palẹ̀mọ́ fún ojúde ọba, ẹ jẹ́ kí gbogbo wa náà ká máa palẹ̀mọ́ fún Yorùbá Nation Rally. Bí a ṣe ń náwó, bá a ṣe ń gbìyànjú, tá à ń náwó fún ojúde ọba, tá à ń náwó fún kíní ìlú kan dé, gbogbo days tá à ń ṣe nílẹ̀ Yorùbá, tá à ń náwó fún party, tá à ń dáwó fún àwọn ọdún tá à ń ṣe nílùú wa. Ẹ jẹ́ kí gbogbo wa náà ká tún wá máa dáwó yẹn, ká fi máa support Yorùbá Nation Movement, ká wá gba òmìnira. Adérójú Samson, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ ṣé, a dúpẹ́. Oòduà á gbé yín ró, kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ bá wa máa ṣe, ẹ bá wa pín kiri. Bá a ṣe ń dá owó, bí a fi ń ṣe àwọn days tá à ń ṣe nílùú kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá, lóòótọ́ ẹ fi ń gbàṣà àti ìṣe wa ga ni o. Ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ náà, ká máa dá owó sínú movement Yorùbá Nation. Ká dá owó yẹn, ká dá owó láti fi gbélùú wa lárugẹ, láti fi gba òmìnira fún orílẹ̀-èdè wa, ilẹ̀ Yorùbá. Tí a bá lè máa ṣe bẹ́ẹ̀, ó máa dáa. Nítorí wípé gbogbo nǹkan tá à ń ṣe náà, owó pẹ̀lú nǹkan tó ń fà á sẹ́yìn, ó pẹ̀lú. Tí gbogbo wa bá jọ péjú pésẹ̀, bá ṣe ń péjú pésẹ̀ tá à ń ṣe àwọn ọdún tá à ń ṣe nílùú wa, day tá à ń ṣe nílùú wa, àwọn ọdún tá à ń ṣe nílùú wa, tá à ń gbówó lẹ̀, tá à ń donate owó. Tá a bá lè ṣe bẹ́ẹ̀ máa ṣe, ká jọ pawọ́pọ̀ bérò ṣe ń pọ̀ láwọn ọdún tá à ń ṣe nílùú wa yẹn, ká tún wá pawọ́pọ̀ bẹ́ẹ̀, ká jọ ṣe dúró ti òmìnira ilẹ̀ Yorùbá. Á dáa gan, torí wọ́n ní àìrìn pọ̀, ọmọ ejò ló ń jẹ ọmọ ejò níyà. Ẹ jẹ́ ká jọ rìn papọ̀ nísìnyí, ká lè jọ gbòmìnira ilẹ̀ Yorùbá.
ẹ jẹ́ ká rìn papọ̀ ká jọ gbòmìnira ilẹ̀ Yorùbá torí pé òun ló lè gbé wa dé ilẹ̀ ìlérí. Ilẹ̀ ìlérí tí à ń wò lọ́ọ̀kan yìí, k'Ọ́lọ́run jẹ́ kó tò wá lọ́wọ́, kí Ọlọ́run Ọba kó jẹ́ kó tò wá lọ́wọ́ ká débẹ̀ láyọ̀ àt'àlàáfíà. Gbogbo àwọn tó bá fẹ́ dí wa lọ́wọ́, k'Elédùmarè kó bá wa bá wọn wí. Káwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá kán dojú ìjà kọ wọ́n lágbára Ọlọ́run. Àwọn ọ̀rọ̀ tí mo sọ, ẹ jẹ́ kí n tún rán wa létí lẹ́ẹ̀kan sí wí pé gbogbo àwọn ẹlẹ́sìn, ẹ jẹ́ ká jọ support kiní yìí látorí Mùsùlùmí, bá ṣe ń péjọ sásàlátù, tá à ń péjọ sí tàjúdì, tá à ń péjọ sí mọ́lúdì, ẹ jẹ́ ká jọ péjọ sí Yorùbá Nation Mega Rally tó ń bọ̀ lọ́nà. Ẹ̀yin Kìrìsìtẹ́nì, bẹ́ ṣe ń péjọ sínú ṣọ́ọ̀ṣì, bẹ́ ṣe ń péjọ sínú ìsọjí, ẹ jẹ́ ká jọ péjọ sínú ìsọjí ti Yorùbá Nation tá a fẹ́ fi gbòmìnira ilẹ̀ Yorùbá tá à ń pè ní Mega Rally yìí, ẹ jẹ́ ká jọ péjú síbẹ̀. Ẹ̀yin eléégún, bẹ́ ṣe ń péjọ, bẹ́ ṣe ń ṣọdún egúngún àti olórìṣà àti gbogbo ẹ wò lánàá nísìnyí, àwọn Mùsùlùmí kan wọ́n lọ kọjú ìjà sáwọn olórìṣà. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ má jẹ́ ká fi ẹ̀sìn dájà sílẹ̀ nílẹ̀ Yorùbá. Bá ṣe ń péjú tá a jọ ń ṣọdún òrìṣà, tá à ń ṣọdún egúngún, ẹ jẹ́ ká jọ péjú ṣe Yorùbá Nation Rally yìí náà. Tó bá ṣeé ṣe gan kẹ́ gbégún ká jọ fi ṣe rally, kẹ́ gbé ẹ̀yọ̀ ká jọ fi ṣe rally, kẹ́ gbégúnukó ká jọ fi ṣe rally. Gbogbo nǹkan, ẹ̀yin tẹ́ ní gẹ̀lẹ̀dẹ́, kẹ́ gbé gẹ̀lẹ̀dẹ́ náà bọ́ta ká fi ṣe rally yìí, kán lè mọ̀ pé Yorùbá ti panupọ̀, a sì lóko eré mọ́. Torí náà, a ní lè mú wá jù báyìí lọ. Àwọn ọ̀rẹ́, ẹ jẹ́ ká ṣiṣẹ́ lé lórí. Yorùbá Nation Mega Rally ó ń bọ̀ láìpẹ́ láì jìnnà. Gbogbo wa la máa fojú ara wa rí. Ó máa dé. Ojú ò dẹ̀ ní tì wá, a ní gbèrò ìtìjú lórí ẹ̀. A ní lè mú wá jù báyìí lọ fún yín lẹ́ẹ̀kan sí. Koiki Media bringing the world closer to your doorstep. Ilé-iṣẹ́ Koiki mú gbogbo àgbáyé wá sí ẹnu ọ̀nà yín. A ní lè mú wá jù báyìí lọ fún yín. Ire o.